orí kó kò lè dàgbà láì ní ẹrẹ wúlàwúlà lè sí láì sí náà ìléru àwọn akọkọ akọkọ ẹni wúra ẹ ó lè lọ́pọ̀ tó lè sàn wípé ọ̀dọ̀ mi ń sà ètò àṣẹ rẹ́kọ̀dù ọ̀pá tó di àná mo wá ní fílì wọn fún sẹ́ǹsì mi mo wá ní láti fi máa tọ́ àwọn oṣù mo wá ní máa tà àwọn oṣù mo ní kó wà ní sísà mi wọn tó ṣe rẹ́kọ̀dù lẹ́yìn tí wọ́n lè bá mi pọ̀ lóòtú iṣẹ́ wọn wọ́n ní ṣe olówó lọ́wọ́ wọn ní ẹ̀ á máa bí ọlọ́run máa lò wọ́n ló kì í sẹ́ẹ̀dì orin sísá wọn wọ́n ní pàtúkà track wọ́n tó jẹ́ pé wọ́n ṣe bí ìrẹ̀ wọ́n wá sẹ́ẹ̀tì wọn wọ́n ṣe gbọ́ orin ẹ̀ ẹ́ orin ẹ̀ máa wà ókè olówó ókè mo ṣe àtúntò ọ̀nà bákẹ́ ìṣẹ́ wọ́n á Mọ̀jọ̀ ẹgbẹ́ ìgbà tẹ́wọ́ fún Jésù. And I believe this is how it's going far. Mo mọ̀ kó máa dé gíga. Bí ọlọ́run ṣe gbà fún mi nígbà tẹ́lẹ̀ náà ṣe kọ́ ọmọ mi. Wura Ide la pè é. Mo gbàdúrà fún Prophetess Prophetess Ambassador Victoria Omosanya. Nígbà Malaika Jesu. Irú owó máa gbogbo orílẹ̀-èdè ìjà. Mo máa náà jábọ̀ mi lórúkọ mi, lórúkọ ìyàwó mi, lórúkọ DMS Media àti lórúkọ Nigerian Organization. Màá fún wa ní 40,000 naira. $40,000. Thank you so much. Malaika mo yóò tẹ̀mọ́ mi tọ́ wà. Malaika da. Mo kò kẹ̀kẹ́ tó lé dáadáa. Prophet Alekeke Asenowo. That is Jesu. Reference Apostle Body and Lori Ade Adesa mi ma me no lebe wo. Ori to ba le. Mo mi le lebe wo. O ki ma mi no dada, o ki awon eyan. Pataki. So wa ri lo, o le ti ko wa so wa mi no le. E ba pe malaika ko ko wole. Malaika Jesu da. Because I want to show one day go easy. Lati gba ise Oluwa. Dada Kalau mereka pun belum, kita mereka pun jomba. Tapi mereka pun belum bisu bahagia.